أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم تسليما. اللهم لا سهل إلا ما جعلته سهلا، وأنت تجعل الحزن إذا شئت سهلا. أما بعد، أكي بوبو يلول فوا ني باباني ني ياني لانتيني ني بوداني لا برو ني لغماني ابا تي اتوجو توجي ايكو tajo je iro aki gbogbo ara wa ka bo si ori eto wa olosese mustashfal kulu akira wa ipi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. O tojo meta awon afa wa ti a gbe wa lori eto loni awon na ni awon afa wa ti gbogbo yin ti mo yen gbajugbaja researcher ni won to se wi pe gbogbo wa na ti mo won odu ni won won ise aimo foloko ama fa wa fadila tul ustad al bahith abd al gani musa labi al falla awon na ni en wo oju won yi atu gbe won wa si ori eto wa le kan se lose yi pe ki a le tu gbadun won baba nje le ba wa salamo fun si gbogbo le assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Wa won baba na ni egbo yen eri bi ohun won ti tutu imo ni nfin jade nu ohun won lo je ki ori bo ti ri hun ohun ti awon baba o ma ba wa soro ni lori loni ohun na ni oro lori omo titọ omo titọ omo titọ tori wi pe aito momo loni ohun na ni o je ki mustamo wa society wa lo je ki o baje ko balumo debi ti o balumode ni oni tori ki awon afa eleko na won jo ye wa ipe society teri yen o bere lati bi okunrin atobirin leyin na latara product ti o ba n jade latara awon omo ti awon mejeji ba bi latara be mo bere si ni po latara pipo yi na yo kuro ni baba ati ya yo bo si ebi yo kuro lebi yo bo si ran to ba kuro ni ran yo bo sojulumo. So ibi ti ojulumo yi ti wa bere ibi ti lori oro olomode baba ti wa to omo ojulumo ta fe pada sokale le lori ti n se society yen ayo pada balumo na ni ojulumo o pada di won to balumo. So oro lori oro omo ti to tori baba ti to omo yo je ki awa fun ara wa ni faya bale ilu wa na yo ni fokan bale society na o ni isimi. So oro lori oro omo ti to baba wa kini ohun ti won pe lomo titọ gan ati pe ehawo ni islam ko si e salaye fun wa lekun rere. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ni akoko ati gbogbo musulumi kakiri agbaye aku awe asiku odun olomo sa agba gbogbo elese fun wa olanabi ni odo olohun asiki mustashfa al-qulub ati gbogbo awa afa ti a seto nibe asiki baba sheikh daud al-fan labu majid ati gbogbo awon afa won ti won ti lo mo saba ke won awon ti won be laye na awon afa won lo mo saba sheke ti aye fun won olanabi ni odo olohun. Ni akoko modun ohun na ni at-tarbiyatu at-tarbiyatu fi khitab ash-shar'i wal hadanatu unumuzajan ipe itomo ireyan ni nkan ti alqur'ani ati hadith an-nabi sallallahu alaihi wasallam ti o so iwa tomo gege bi case study ohun ni pe ka kokoko ki la pe ni hidona ni ede o wa lati bi arafi meta ohun ni ha ati dod ati nun e ta npe ni al-hidona bi kasri al-ha ta npe ni hidnu abi ka so pe hadona والهاو والضاد والنون اصل واحد يقاس وهو حفظ شيء وصيانته او ان كان ما شو كان كان سي ما موجوتو سو اما ني كوجوبو تا بي ني ايدي لاون تو ما تي اوكو سينو اوكو التربياتو اتي الكفالاتو اتي حمل الشيء اتي افسو اتي صيانته بوغبا اون كلمات تي مو كاله يي سو اون ني ايدي اما تا با سو بي استلاو èyí tí wọn sọ yóò ń bẹ lọdọ baba abunu faris inú mọ makọ yìí sùtì ẹ àmẹni ta bá sọ pé ní istilahan ní ìfọsíwéwé rẹ nígbà ọjọ pé alhidonatu nǹkan kan tó ṣe pé
fiki wuni janibul fiki yini so o si bo si awalu shakhsiya ninu qanun awa so pe lodo awon anafiya kila won so fun o kini won tarif ti won gbe fun awon ni tarbiyatul walad liman lahu haqqul hidada awon ni pe ka to omo fun eni ti nke ti ito omo ba be fun leri tani ti ito omo be fun leri a so pe ya so ati baba so but rombo lori e eyi ti mo so nbe lodo ashiyatul radul muhtar ibn habdin ni so fa 555 so tarifu ta won gbe wa fun yi o tobi o si fe ti awon anafiya yi but awon afa to ku na soro lodo awon malikiya awon ni fusul walad walikiyam bi ma salihi awon ni ka ma so omo ifusul walad kiyan ma so omo walikiyam bi ma salihi kiyan si duro lati so gbogbo nti ojo rire fun nti o de pa lara ele nbe lodo baba dasuki ninu ashiyatu dasuki jusu elekeji so fa 526 so ni lodo awon shafiya awon ni alkiyam bi ifusi malila yumayizu ولا يستكل بعمره وتربيته وتربيته بما بما يسلوه القيام بيفصل يفصل من لا يميزه اوني كي ايان ديجي لاتي شو اني تي او لي يانجو او تو سوسي كو لي يانجو او تو سوسي ولا يستكل بعمره كو سي لي يانجو اورو ارا ري وتربيته بما يسلوه كي يان سي ما وا موجو تو بيلو نتي او جي كي او جي اوريري ايا تورون فون وا وي كو ياتو اما يوليكو kíyàn sì máa ṣọ níbi àwọn nǹkan tó lè palára ọkọ̀mọ̀lọ́nà kó mọ̀ lọ kó sí kọ́tà kó mọ̀ lọ kó sí nǹkan kan tí yóò palára wàtú samuel hidona tó lè kúbọ̀rọ̀ lọ́dọ̀ àwọn ṣàfihàn àwọn ní irú tíyàn bá ṣe báyìí òun náà pè ní ìtọ́mọ ìtọ́ ga jù so ilé ń bẹ lọ́dọ̀ baba sari olùwàjís arọ́fìn ló ṣe ṣàfihàn ni so ẹ bá lọ́dọ̀ ti àtàwọn afáàmì àwọn àtàwọn kútùbù tó jẹ́ kútùbù ṣàfihàn so báyẹn wá rí lọ́dọ̀ ní ọ̀dọ̀ àwọn ànẹ́bílà ni odo awon anabila awon ni n ta won so ni pe tarbiyatu man la yastakilu bi hamri eri pa won tarifu yen na o so mara won e ma ba hifsu ifsul walad tarbiyatul walad siyanatul walad man la tarbiyatu man la yastakilu amrihi amruhu so eri ni sin odo awon anabila awon ni tarbiyatu man la yastakilu bi hamri eni ti o le yanju oro ara gege bi nti awon malikiya so tan sin awon sorry awon shafiya bima yusliuhu pẹlu ti o da fun wa ye kihi ama yaduruhu walau kabiran ke yan ma wa so ni bi awon nkan to le koba koda bo ti dagba awu ma je bonu abe to awu ma jinu na aboma abi were ka ayi yata'ahadu bi gaslihi o ni pe ke yan moju to bi o ti we wa si ya bi aso ti o wo wa dunu yi ke yan si fi aso ke yan fi ke yan para fun wa kali ka to le ti ro fun warọ́pù tó sọ gírí fi máàdì kí èèyàn sì bá tẹ ìtẹ tí ó sùn lé kí èèyàn pè sáfẹ kú sí dáadáa wà tààrí ikú hu ìyànà mù kí èèyàn sì máa fọ gbà nídìí kó lè sùn kódà kó jágbàlagbà èyí ò lè kọ́ lọ́mọdé àríbí ẹ bá dàgbà tán ọmọdé ni wọ́n fọ wọ́n ní wọ́n á lọ wọ́n ṣe ń tẹ̀tẹ́ kó lè sùn so ilé ó báyìí lọ́dọ̀ bàbá ibn qudamah nínú àlùmọ́kínú so jùsù ẹlẹ́kẹta sọfà tú 327 ẹ ṣeun púpọ̀ lórí ohun tí wọ́n ń pè ní ọmọ títọ́ ǹjẹ́ àwa rí ohun kan nínú káràwọn ayat nínú quran àbí àwọn ahadith nínú sunna àbí àpanupọ̀ àwọn àfáà táwọn àfáà máa pè fún wa ní ìjìmọ̀ ǹjẹ́ gbogbo wọn dá sí ọ̀rọ̀ ọmọ títọ́ ìbí kan tó pé ìtẹ̀ kàkà lẹ́yìn sí ohun tí wọ́n ń pè lọ́mọ títọ́ lẹ ṣàlàyé fún wa ǹjẹ́ wọ́n wá dá sí bò láti tọmọ ikú bóyá ọ̀ràn yẹn ni o àbí nọmba fẹni tó bá wù mí mo lè bímọ tí bá dẹ bímọ mo lè lálàsí ẹ àbí kí mo gbọdọ mójútó kí ni pàṣípẹtífù islam nínà híyà àyà kùránì ni nípa títà àyà kùránì ni àbí nípa àdísì tá nínà ibi sọ ni àbí àpanupọ àwọn àfáà lórí ẹ. tó àkọ́kọ́ n tí ó jẹ́ alikitab lórí pé akátọ́mọ òun ni àní àyà aya to wa ninu suratul baqara ninu ni 223 aya 223 tin so pe awon subillahi minash shaitanir rajim wal walidatu yurji'na awladahunna awlaini kamilain liman arada an yutimma ar-rida'ata wa 'ala al-mawludi lahu rizquhunna wa kiswatuhunna bil ma'ruf la tukallafu nafsun illa wus'aha la tudarra walidatun biwaladiha ولا مولود له بولده وعلى الوارث مثل ذلك فإن أراد انفصالا
an taradin minhuma wa tashawurin fala junaha alayhima wa in aradtum an tastardi'u awladakum fala junaha alaykum isa sallamtum ma ataytum bil ma'ruf wattaqullah wa alamu anna Allah bima ta'maluna basir. So aya ini wali ninu alkitab ni pe alwali walidatu gbe nti obimo lo lo bere yuridina awlada unna awlaini kamilaini odun meji ni o fi fomo loyan ni o fi to liman arada an yutimma radata fun eni to ba fe pe ewon ifomo loyan ewon sayyidina ali karamallahu wajhahu ohun si so pe oni akollu la hamuli sitatu ashhur ipe iloyun asiko to bere o fi loyun oni osu mefa ni osu mefa to hun pe yen o se bina ure lori aya ti olodun so inu suratul aqafu ipe wa fi so wa hamluhu wa fi saluhu fi amaini ipe osu meji odun meji sorry odun meji leyan o fi tomo. So ipe ta ba wa yo osu mefa ko na odun meji nisin yo ku 21 18 months to tumo si pe yo mo wonu ara won yo mo di bosu ko ma onu omo ba ti josu mesan yo pa ti ti fifo mo loyo la yo pa lara se wa si ti din lohun de le nbi se wa ri bo ti pa lara ti se na ri bi un gege be na ni ti ito ifu omo loyo na ba ti wa di abole oyo pa won lara gege bi adisa na ti so pe a ma yo sira won be ni arodohun yugayiru tiba inzada inzida alayhi ti won ba fi to ba lekun to ba jo pe ko pe na yo tomo ba mo yan pe yo mo se ba to ba kan e je dare oni pe to olohun amo olohun ni se to fe o ameda re oni pe to tomo ba wa mo yan koja asiko yen ideda re o tun yo tun se ba kan nitori kini yan gboji lare. So gege bi alkitab o mo yan fa do sinu o mo fa do sinu. So e wa ri gege bi asunna lodo annabi sallallahu alaihi wasallam omo bi ne kan lo wa ba annabi njo kan o ni ya rasulullah mo pe wa annabi inna ibni adha o mami kana botni la wi aun o inu mi yi lo gbe fun osu mesan wa tadi la wu sakawun o yan mi yi si lo mu ni gbogbo ye gba to fi mu yan wa hijri la wu hawaun yara mi ni nfun ni nji wa inna ba utallaqani baba re ti wa ko mi wa arada an yanzahu minni o si wa fe gba lowo mi fa qala la rasulullah sallallahu alaihi wasallam anti ahakun bihi iwo lo leto si ko moju tomo yen ma lam tenkihi nipin lopin igba to ba ti fe oko mi. So anabi dajo pe ohun ni o gbodo se kini lori e to je tadisi e wa ri ijimo awon afa gbogbo afa ni won pa lopo pe agboro tomo enu mo pe ta ni oto ibe ni won se khilafu si okunrin ni obirin ni oto ni. So as you read the lilu kan lodo Umar ibn Khattab iyawo re ti won pe ni Ummu Asim al-Ansariya ngba to fe Olorun wa ni ki gbon mi oto o de laarin awon meji anabi ti lo Olorun sa ba ke sallallahu alaihi wasallam nigba na Abubakar ayi asiko aadu Abubakar ni khilafa Abubakar ni won wa bere si ja lori e Umar wa try ati gba omo yen o fe gba Asim lowo iyawo re. So won wa bere si fa ata tomo yen wa sunkun awon eyan wa lo ba Abubakar won lo fe josun Abubakar. So o wa ku ejo yen lo sodo e ngba ti o dodo Abubakar wa ni wo Umaru khali bainaha wa bainahu o ba fi omo yi le fun ya re fa inna masaha nitori pe fowora ti iya n fowora omo lojojumo yo we fun yo fun laso yo ehe yo mojuto wa hijraha ati penu yara re nisun wariha ati oorun iya ti omo ngbo lojojumo khairun lahu minka o da fun omo yen ju ki won gba lo to ba gba wo leri to obirin ni to mo ki so kunrin ata yeshi basabi yo titi yo fi dagba to mo ba ti dagba. So o ti pe iya ati baba ni yo mojuto e ti mo so yo o wa ninu al ijma ibn mansur jusu elekeji sofwa 139 gege bi. So bi o ti ri o le ni e se un kopo adupe fun awon baba oro na ni gbogbo yi ti won kakale yi won ti ba wa fi aya jeri wal walidatu yuridaina auladahunna hawlayni kamilayn koda awon afa je oye wa yi pe aya yen ninu awon aya to se yi pe o wa ni structure yi pe olohun ba n fun wa ni ironi to se n je pe olohun ba n pase ni to je pe amuru ni olohun ba ko soda n be pe to o ninu awon kan to se pataki
to compulsory lori gugu awon bimo bimo na ni pe kini ki won fun omo won ni oyan so won de salaye ohun ti hadith na so ati nkan ti awon afa na so le lori adupe pupo lowo yin ti tomo yi kini awon nkan to ro papo mo to se yi pe a gbodo awon origun to gbe duro to se ki ba ti ra awon origun yen ati be ati tomo na ni yen awon origun wo ni o origun to so mo ki a tomo opo ame yi ti o je ro isiya to je pe ohun gangan ni a ma reti ja awon basic to je basic one o je nkan merin alakoko ohun na ni ahamul iloyun so elekeji ohun ala ala akiko so iloyun nkan merin ti mo kai meta la ma banu awon tira tira fikiu ama eyo kan yi emi fi kun ti se akiko tun se elekeji yi nitori pe a le foru a ko si baye fe se ta fe foru eleketa won na ni arodo elekerin ohun na ni alifisol alawoko ta pe ni amulu yen obirin to ba loyun oko ti o ni oyun gbodo moju to ti se baba omo eyan gbodo mo oni wa in kunna ulati amlin fa anfiku alayhinna hatta yad'ana amlahunna tan ba loyun e ma na fun won aya yi aya to siya aya yi fi siya ki talaq fi siya ki ayati talaq walakin al'am aya yi amuni wal'am yabqa al'am ala umumihi hatta yati ma yukhassisuhu wal ibratu bi umumi bi umumi lafsi la bi khusus sabab woni wi pe aya yen kale kako fun gbogbo eni ti won ba loyun fun ati gbogbo eni ti ba loyun ke se pe a wa so pe ngba so poro tolaku ni so a le lo nibi oro obirin to ba loyun agbodo na fun elekeje won ni ara akiko ni so ki a ti mo to mo bo lati mu oyun lati mu oyun lati mo to a mo toju ya re a si mo a mo moju to iya yen elekeje won ni ara akiko ohun ni pe ta ba bi mo tan kini nbe lara akiko ohun ni pe agbodo fun lomo agbodo fun ni oruko to da ka se itoju re nijo ta ba bi asiko ta ba bi ka toju ya re ka se fo mo yen loruko ka se mo mojuto bi ya ti mojuto ni ka okunrin na mo mojuto ni ka la la se ya re yara o lo lo ja si pe alquran nu suratu tahrim yen nu suratu talaq yen olohun ni li yunfik tu zati min sati gbogbo eni to ba ni igbaye kan mo so pe nitori pe mi lowo li yunfik tu zati min sati tu sati yen tenuwe ni to ba wa yen ni pe gbogbo to ba ni to ba ye pe akoko attention akoko ni na attention si ya re atun atomati ya elekeji caring mo moju to won so ata o fi aya baba olon jari pe o ya mi lenu se tawon mo ki tawon iya awon ko le gbo mo ko le gbe omo re ko le bo mo sere elomi o le kiss omo e bayi believe pe gbogbo responsibility o be re ni olon ba ki awon iya wa alaja khadija alfanla won ko wa ni eko to po won ko wa lori nkan nipa ti yen to mo ba sunkun ti yen le mo ti yen o gbe mo ra seyin o mo ra fo ileyi ki soro pe mo je baba mo je ya iwo baba gan lo gbodo seju e rase fun e rase fun e mo ju omo ojo ba yin mo mo ju won ni asiko ta ba rase fun ma mo korin pe o to koronjo koronjo ba ma a pe ara adugbo a lo to o to elekedindi da ke a ki gbe maru o to omo loju la mi toro bankan nu zo sati o fi ki zo sati o to ti che yen lawo o fa mo re mo re ma bo mo re ko mo ba sire ko ki si re ko mo ye ko mo ri ha re won ni gbi omo gbi won ni po mo po won yin la bo mo kan ko adugo aburo re fe de si e lo so gi wa ka won ti lo nu olodun ba sa ba ki awon iya wa so in to ba ni li yun fe so sati min sati hi so gẹgẹ bi ohun ti ri nu odun pe so na meji eni awon ti won fe fomo asherifa ni obirin bi awon iyawo olori ilu awon obirin to se pe so awon afa ye pelu nbe pe so le ko fomo loyan abi ko mo fola awon kan ni ko fun awon kan ni o ko ba toju omo re so adenia eni ti awon dedele awon na oro ko olori e ni pe aye to ba je al iman ehun eru so o gbodo fomo re loyan àfi tó bá jọ pọ́mọ ìyẹn ò bá gba ọyẹn lómìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ níbi ṣe lọ́dọ̀ ṣẹ̀rífà náà tó bá jọ pé wọ́n bá pe nani tí nani ò bá ti gba ọyàn tọ́mọ ìyẹn ọmọ ìyẹn ò bá ti gba ọyàn lọ́dọ̀ nani ok wọ́n ní kí wọ́n gbé kan gbé fún ó ti di dandan báwọn so alifisọ́ọ̀lù àsìkò tá a ṣe fisọ́ọ̀lù fún ọmọ òun náà ni aolé ní kámi lẹ́yìn tó ti wà nù àyà tí
akani e kan ni sokisa ma se on ko po a dupe lori gbogbo be ti ba wa to oro na la to kedele ah eni origun akoko na ni oro oyun oyun ka moju to yin e lo origun keji won na ni oro akiko eh a se ko mo a se gbo e gije gan wa bi mo kale o aya o sa lo o firigi ah o moju to nbe yin na eni eleketa nbe ohun na ni oro bawo la se fe fomo loyan omo gbodo momu o moju to omo bawo lo se fe romu mu o si nawo lori iya re na ti o fe fomo lomu e se pe omo kan ma fun iya re gbe iya yu ma la la se ko ni ri nkan gidi je so di meta e wa ni elekere ohun na ni gbo awon itoju gbo awon ki erin so tele oro fifomo loyan e se nkupa dupe pupo eni ti o ba moju to gbo awon kini nje side effect kan wa kini awon disadvantages abi awon demerits ti o se pe o wa lara aimojuto because amo yi pe awon origun nkan ti ba se pe origun na la soro kale nsin torigun kan ba ti yonu ile kan ile yen o ti o lewu fun gbo awon to wa nbe eh en ti o ba mojuto kan nu gbo awon kan ta ka kale ya bi gbogbo e ti o mojuto baba kini awon aburu o ba lona meji yo ba lo yera number 1 yo si ba botina Zoyran, only Alwaka, entirely. Elekeji, only physical entirely. Elekeji, I'm a water, Elekeji, you're my buyer, I want a lady, so she pay a sassoon, I'm only feeling any. A cocoa, I sticker not to own an owner in Almazala, you call my nephew, need Joma Gidila, Chibari Toria, Boya, Tolap, Luala, and Babatia. Gbogbo ona to ba sha si pe o ti wa je o ti wa se opin ya laarin iya atomo e ri pe omo yen o ni se dada olohun oba ma se to won o elekeji won ni alika abatu e mo ri ibanuje alhusnu shadid na pe ni alika abatu e mo ri ibanuje lare abi su ol mon kole abi ke mo ri ko mo se bakan te ni gboye e ni gboye lawujo le express the feelings ko ni le he ko ni le he eleketa won ni killatu listijaba lil ibtisamati wa muda'at al akharin killatu listijaba lil ibtisama kinya tete albashasha kinya tete face yen pelu ko wa shefu koni yomo society koni yomo society so elekerin won ni zuhuru ayati min al infialat al hadda yomo mu gbogbo kan lile lile toro pobirin e mu kan lile eni to ma gbe odo obirin obe omo ti obirin ba to ni gbogbo muda to ba fi to yen anu tin be laro obirin o transfer saro mo yin ti o ba ti wa ri afanu olorun kan lo le tojo mo yin so gege be o po baba ele ta spiritual aspect ti se wari yo ko palara bo mo nu be ni se wari ti o han ohun ni ko mo yin lo mo ta ko mo sun kaka kiri da wa wa o ye mo eto odi gbogbo ti o ba di yo mo sun ta odele mo yo do mo bu yo di ko si yo do mo sodi ala la nbe yo do mo sodi gege bi mo so la wa Nigeria so kolo mo sa baba kolo sanu wa nbe eyi ti mo so yin benu al islam wa tifli fo ti baba wa ad adwebi ti o se ina ebanu ebani so fa 64 awon yen na lafa ni ati le lo wa gbo awon ti rayi be ni fe to ba fe rin si waju lori e se o pupo adupe fun yin lori gbogbo awon ohun ti e kakale fun wa yi oni kebe yin o ba ti moju to mo eh e ti ba fucho omo na je nu e ba ti ba mo e ba ba fucho omo je ko si gbogbo nkan teyin na ba pada dawo le omo na ni pada wa ra yo pada ko ba gbogbo nkan te gbe kale yoruba na si mo po wi pe omo ti abako ohun ni gbele ta kota ko adupo fun yin ah e dakun ki lawon majemu to wa fun tito omo awon majemu awon majemu o lo nbe fun majemu te o be fun kato omo o je majemu o pe sona meji owo ni al mahdunu omo ta fe to ati omo ta fe to gege to je kini ati ala hadinu leni ti o fe to mo akoko lodo eni ti odo mo ta fe to ohun ni pe ala hayatu ka ko ri omo yen bayi ko mo se ni nitori pe oku a le toju oku ni toju ta toju omo elekeji ohun ni subutu nasab ohun ni ko jo pe ije ebi nbe laarin omo ta fe to yi pelu eni to fe to mo eleke ta ohun ni alijunun so eni ti o je junun a le to ko se to ko si ta be se si junun oro re ti wa lodo olohun oro gba na odo olohun ni wa elekerin ohun na ni ala atawu yi ni zawalu ikhtilalu alaqli bi gairi junun ohun ni kila kai ye ti e se ko ya were nitori pe ahya na
oro re o ma joro re te ba joko ti hinan yo soro normal as normal person to ba te ba to digba mi yo tun soro abnormal e ni gbo tin so yi iru won po ni awujo ko lo mo sa sanu wa ti yen je lodo eni omo ti a fe to e wa re n tun fe to mo akoko gboro ni la kai alaklu la koko la kai re gboro du gboro wa oke elekeji won ni albulu en tun fe to mo yi gboro dagba o gboro ni la bulu e yani bulugu rushdi ko dagba bulugu rushdi ko na le ko na do to mo yato so si eleketa won ni alislam is alislam yi ra won fa wa shebi ya pe nu be lo si oro meji awon an fiya ti malikiya awon ni ke si dandan ipe nitori pe to mo ba dagba yo mo mu ese fun ara re aporo elekeji won ni aro awon shafi eya ti awon anabi la won ni la dandan ni alislam nitori pe nijo kan rofiun bunu sinan inu awon yehudi ni ogba to ya wa gba islam bo si wa gba islam iyawo re wa ko ati gba islam iyawo re si n tomo lowo ngba yen iyawo iyawo re o fe gba islam ko gba islam ngba ta le bi wa se beya fun rofiun tan to n gba islam tan ti iyawo re ko anabi wa ni ki rofiun du bayi ki iyawo re na du bayi o wa ni ko modirin omo omo won obirin ni kekere un olohun anabi wa ni ko du ko na du ipe ko mo enikan na meji lomo ba lo lo ba le mu iya iya ti o gba islam la nabi sallallahu alaihi wasallam bani allahumma idiha olohun ma sa ba fo lamo ba da bi se wa wi be lomo yen ba yi pada lo ba lo mu baba nitori pe a gbodo gbe itoju muslimi sabe kafiri tori pe yo heriti yo be ikufuru kufuru lare le ti mo so yi e ba lodo baba wa Abu Dawud so gege ni shoki isoro titi embe ni abere a dupe fun yin lori awon kan ti e kakale yi won jo yo wa pe omo ta fe to a je pe a ro mo a si ri ibatan re ama enu pe bi oro ni ibatan de yen ni o kan ti se bakan bakan si odo temi se omo ti o ni bi ni ran a le to ohun na ni omo ti o ni bi ni ran a le to pelu pe ibi ye be won nisin ibi ti al imam imamul kuburo ibi ti o ti sise niyan imamu lo gbodo ma wo mushtamahu awon ma ti oni bi niran yen nitori pe baitul mal to je baitul mal to je ti islam ohun ni o sise yen imamu islam ni oto ijoba ti ijoba ba du dada won gbodo ma rin kaakiri wali governor o gbodo ma rin kaakiri ko mo wa awon ma ti won ni bi ti won ni to yen ki won ko won won wa ku won lo si ile itoju ijoba to ba je ehe to ba je pe imamu lo ba ku won yo ku won lo si ile itoju muslimi so iyen ko sin to se o ti di kininu ti domo ijoba o ti domo islam be wo ti ri na se npo a dupe fun ama beyan ba wa se npo awon kini yi bawo ni pe wa bawo le yan se le lose omo tito to se pe ko ni pada riri omo yen je ti o pada bo fun ati awon nkan ti e ba asalaye to le fa pe ka ma ro mo to en to le fa ti a fi ni ro mo to o akoko ohun ni qawlul um la hajata li bihi ki ya fura ki ya so lenu e bayi bi pe ohun omo re ni ohun lo bi looto ama nkan kan wa di laarin ati baba to bi mo yi fun ko mo ki ya fi wa so pe la hajata li bihi di so me ni di omo yi mo ohun lo rosi kan so ti ya ba fi le so be isari o ti pomo yen o ni ti pomo won ti lose enu elekeji yen ale khulun min zawjiha o ni ki ya bora bopa ko koko iyen ni o si khulun o si lagbara gan ki ya koko pe won o fe omo won o fe oko won mo ti o ba ti ri pe ko fe omo oko mo ko ni fe omo na manu so eleketa zawajul um birajulin ajnabiyyin li hadisi rasul sallallahu alaihi wasallam ta ka fun wa tele o ni ki obirin lo fe elomi to yato si baba omo yen anabi sallallahu alaihi wasallam de ni inu hadisi ta ka fun wa se pe anti ahakum bi ma lam tanki iwo lo ni iwo lo gbodo obirin lo gbodo tomo lopin igba ti o ba ti fe elomi ti to lapu ba sele laarin won so fama ba luka bi eyi ti o si to laki laarin won to jo podo re odo baba re lo wa elekerin tesco to le hedo na tu berida o ni ki ya change ko change esin ele karun tesco to bel kufuri gege bi ita ti kale kan pe to bere ba to pe a itoju hedo na muslimi sabe kafiri so ariku ama ba je ko di pe omo eru ni iya to bi mo eru ni omo ti won bi ohun jo mo labi
ifi omo labi sabe eru so gege be oro lori e opo ni shocking tori asiko amo gege bi kale tira baba wa bunu abdin hashiare aba opolopo re ninu e horiya ke yan eni ti o si tomo eje ti o ba ti si horiya pe ni to fe tomo so don ni total freedom so bi o ti ri ni alikudira to la li ala aliya ko si je pe to ba ti o ba ti ni kudira lati boya owo boya nkankan aliran ile igbimo muslimi le ran lowo ile igbimo joba o le ran obere lowo gege bi ni shokisa adupe pupo olorun baba adupe fun yin oro na ni awon baba wa ni won kakale yi ife tito omo won salaye gbo awon nkan ti o le papo mo inu na ni oro wipe ki a ma tugbe omo sabe kefiri olorun dakun ba wa tun gbogbo arin yen se gbogbo tito mo se awon kefiri lo poju ti won ba wa tomo loni bo ko da bo wa fe bere lewe awon kefiri na la mo mo lo si lewe won e to olorun nikan na lo pada ni gbesi aye omo e lomo yin o fi ni pada ya ku ya because nkan ti won ko olorun na ni o pada ko wa le wa fun wa olorun dakun ba wa ko sawon muslimi wa ti won ri se ninu ko si ko wa na ni ko si ko sawa na nu ko si bo wa la se ri ka wa na le establish gbogbo awon aye ta fi le ba awon mo muslimi so do ka le ma to won olorun ko dakun ki o saanu wa gbogbo nkan te kakale yi o mu meran ti wa ka awon baba wa ifan la wa alfan la sonu wa ka won gba ti won gbe lati oro ibi oro oloyun de yi titi de bi oro olomo gbogbo enu baba wa gbe lo ni baba n so pe to awon aya ta n fe ni quran pe ni ogba oko ko awon aya ta n fe ni quran pe ni oko wa baba le wo pelu olohun o se sori baba le wo pelu olohun o se sori awon mo ta n to ni quran pe ni ire oko baba le to won pelu olohun a o jere won baba le to won pelu olohun a o jere won baba wa amaranwo leni fun gbogbo se ka to ma fi eleyi se yi lo amaranwo leni fun awon jomo wa muslimi ni shoki amara ti a ni ni shoki ohun na ni wipe ka ko mo yi pe omo ito omo ninu islam dandan ni ida baba abi mama e gbodo tomo yin mo fi omo re kale fun iyawo re pe ohun lo ni itoju re ajo mojuto ni ajo mojuto ni ajo to lomo ara je fe jiri e ni ajo fe jiri e ni baba wa alfa lomo olomo saba si dada fun won ni oku ku le ni indali wali deni e to ti omo ni lo da won obi kethirun opo fi mahasin ar-rada ohun ni ki won fun loya gege bi tatika asamil khairi ka wa fun loruko to da ni yawmil aqiqo ni jota ba bi gbogbo nkan te kakale ina na baba fa nla kakale won ti ka won ti ka won gbogbo adisi ya won ba ti tu wa qabla li mawlidi khairu sinai ka to wa bi mo khairu sinai ka ma pale mo fo mo ta fe bi yen lati mu oyun se pe mu oyun na la so lati gbe tele alale aba wa eni o di dandan fun baba ti ya tahdhibul qulub ki won ma fa okan mo yen mo ra bawo lati mo fo kan mo ra a ma kise a ma gbe mo ra a ma ba sere a ma kore fun a ma fo re di a ma ra switch fun a ra switch la switch fo mo re gbe mo ra kiss jo mo re elomi o le kiss omo mo la watarbiya tun ka si toju omo watazkiya tun ka si mo wa so ni bi awon kan ti o se lese ti bayi atawon kan ti o le palara mo la aba tun mo gbo mo re sere mo la tofa tun mo sanu re to ani ma gbe sorun ma gbe mara mo ko balatun ma kisi tarahumu fintizai ma suma ma badamana ma jukoti wa asibuka ise o to ni antakuna haba rahima ko je baba to da fo mo re kathira la afwi ti ma yo da o ma ti o ni ma lu gbogbo gba mo te di la mo ti nai baba ti o do dede pelu ya yo mo toju ya yo si ma toju omo wala ya zunka an yabuki kanuni se ko bonu je ko mo re ma suko elomi to mo re ba suko legbe yo ni iya re da iya re ba wo bona omo re suko legbe wo ni iya re wo gan lo kokole to ko gbe na buka buka al mujrimi li jani nkitoyin to mo ye suko tekun re si to gbalẹ to wa fide to ya si wa telisa mo bi dua ila u dawamen o wa di dada kin ya ma sagbo afọ mo mo se pe omo ata awon baba wa nile nilu oke eyi to fi so pe lori bu omo le rire yi won ni se pe omo so lisulihi ayati
indalmentai nitori pipo mo ye le ri igbesi aye irorun agbodo sagbo olon jari awon baba wa alfa lati e ka oro mo ye olon jari won pe ati dupe po lowo e ina te ina ojo mo re ti e ku oro awon baba wa alfa ladanu ti e ran wa leti ohun ti awon baba wa alfa lana ti won ko kale ni shoki ti won ba wa summarize gbogbo kan ti won ko kale yi olon dakun gbogbo nu ile to daru ti o fi di pe futu awon omo o wa lori ewu ba ra ba to gbogbo nu ile na tori aigbon mi si omi o to tin sele laarin loko laya yo pada pa omo lara a mo yi pe igbesi aye omo la nbaje awan ka si pe right ti wa ni awan claim o ye ka gbeyanju ka so yi pe awon omo to yi pe won se ndide bo ibo la yi fe modu tojo ola won ki olohun ko dakun ki o ba wa to se gbogbo be yen o wa awon omo je won bi nu wa ka te ti kele ke mo to ranti baba wa alfa la na yi ko mo sa ba ti dada fun won fi ma na gbogbo ti akale won ni ipa baba tin fe yawo po lodo tun to sin bi mo si le bi eda so wa gbo bukata lori aya ko si gbo bukata lori omo gbogbo aya ni nbo adota re gbogbo omo ni nbo adota re te yo ba ji tomo olohun ba wa dupe fun yin a ma fi eleyi se lo a dupe lowo gbogbo eyin jomo wa a si dupe lowo eyin baba a si lero ki baba tun pe yin le mi e tun da wa lohun ki olohun ko da mu ko ba kun gbogbo a committee ti won gbe eto musleshwal kolugo ye kolomba wa ko ni gbogbo wa lowo ala nabi nigeria olo maji o baje bi o ba baje mo ruko ta wa na wa nbi olo da ko maji o daru o olo maji o daru o olo maji o daru o gbogbo ilu islam la pa ko olo da ko ba wa to ba fun la nbale la ilaha illallah astaghfirullah li wa lakum subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin ruko te miti mo soro na ni kamaluddin agmin nas shakirullah سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة.